tó ní ọkọ ìwọ̀n ìgbà tí ọkọ náà wà láyé, a ó fi òfin dè é mọ́ ọkọ náà. Ṣùgbọ́n bí ọkọ náà bá kú, a tú sílẹ̀ kúrò nínú òfin ọkọ náà. Ǹjẹ́ bí ó bá ní ọkọ mìíràn nígbà tí ọkọ rẹ̀ wà láyé, panṣágà ni a ó pè é. Ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá kú, ó bọ́ lọ́wọ́ òfin náà. Bí ó sì jẹ́ panṣágà bí ó bá ní ọkọ mìíràn, bẹ́ẹ̀ ni ẹ̀yin ará mi, ẹ̀yin pẹ̀lú ti di òkú sí òfin nípa ara Kristi, kí ẹ̀yin kí ó lè gbé ara yín ní ìyàwó. Àní ẹni tí a jíǹde kúrò nínú òkú, kí àwa kí ó lè so èso fún Ọlọ́run. Nítorí ìgbà tí àwa wà nípa ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀ àti tí ó wà nípa òfin oníṣẹ́ ẹ̀ṣẹ̀ nínú àwọn ẹ̀yà ara wa láti so èso sí ikú. Ṣùgbọ́n nísinsìnyí a gbà wá sílẹ̀ kúrò lọ́wọ́ òfin, nítorí a ti kú sí èyí tí a fi dè wá sínú rẹ̀, kí àwa kí ó lè máa sìn ní ọ̀tún ẹ̀mí, kí ó má ṣe ní ògbólógbòó òfin tí a ti kọ. Ǹjẹ́ àwa ó hà ti wí fún òfin hà ṣe ẹ̀ṣẹ̀ bí? Ọlọ́run ò ní jẹ́. Ṣùgbọ́n èmi kò sáà ti mọ̀ ẹ̀ṣẹ̀, bí kò ṣe pé nípa òfin. Èmi kò sáà ti mọ̀ ojúkòrò, bí kò ṣe bí òfin ti wí pé ìwọ kò gbọdọ̀ sojúkòrò. Ẹ̀ṣẹ̀ sì ti nípa àṣẹ rí ayé, ó sì ṣẹ̀ onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ nínú mi, nítorí láìsí òfin ẹ̀ṣẹ̀ kú. Èmi sì ti wà láyé láìsí òfin nígbà kan rí. Ṣùgbọ́n nígbà tí òfin dè ẹ̀ṣẹ̀ sọjí, èmi sì kú. Òfin tí a ṣe fún ìyè, èyí ni èmi sì wá rí pé jẹ́ fún ikú. Nítorí ẹ̀ṣẹ̀ tí ipa òfin rí ayé, ó tàn mí jẹ, ó sì ti ipá rẹ̀ lù mí pa. Bẹ́ẹ̀ ni mímọ́ ni òfin mímọ́ sí ní àṣẹ àti òdodo àti dídára. Ǹjẹ́ ohun tí ó dára hà di ikú fún mi bí? Ọlọ́run ní jẹ́. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí ó lè farahàn bí ẹ̀ṣẹ̀ ó ti ipá ohun tí ó dára ṣíṣẹ̀ ikú nínú mi, bí ẹ̀ṣẹ̀ lè ti ipá àṣẹ di búburú rékọjá. Nítorí àwọn mọ̀ pé ohun ẹ̀mí ni òfin, ṣùgbọ́n ẹni tí ara ni èmi, tí a ti ta sábẹ́ ẹ̀ṣẹ̀. Nítorí ohun tí èmi ń ṣe
èmi kò mọ̀ nítorí kìí ṣe ohun tí mo fẹ́ ni èmi ń ṣe, ṣùgbọ́n ohun tí mo kórìíra ni èmi ń ṣe. Ṣùgbọ́n bí ó bá ṣe pé ohun tí èmi kò fẹ́ èyí ni èmi ṣe, mo gbà pé òfin dára. Ǹjẹ́ nísinsìnyí kì í ṣe èmi ni ń ṣe, bí kò ṣe ẹ̀ṣẹ̀ tí ó gbé inú mi. Báyìí ni àpàdé kí tó ká kejì tí ọjọ́ ológo tù mí lọ́rọ̀ gbogbo sí gbogbo àti kíkà wa. Hallelujah.